Ọlọ́run sẹ́, àwọn èèyàn bí kù bánà lélẹ́yìí o lórí àwọn olówó Ìgbò Kwenu. Ọlọ́run sẹ́, ó dilé, God bless you, wọn lè bó káàdì. Lè bó káàdì náà. Kámẹ́rà ọ̀hún ẹ̀dá òbí ò lè bó káàdì. Ó ti lọ bẹ́ẹ̀. Òbí ò bó káàdì o. Òbí ò bó káàdì o. Lọ́jọ́ tí mo kúlẹ̀ pàdé ó máa gbó. Àbúkò sí àṣà. Ó yá yá rẹ̀. Ẹja lọ. Àpá Portable. Ó yá kámẹ́rà lọ. Portable. Ọmọ ìyá mi. Portable. You don't tell us Ẹni jẹ́ bí pa òkè gbá wàásù. Òbí ò bó káàdì o. Òbí ò bó káàdì o. Tó bá jẹ́ Tinubu ó máa bó káàdì. Portable.